Pepe ma fon gbere mo we to me bo wa bi afun mo do tan etege we mi no bo yin mejo me ahun na ran go ito eru gbe me file mi ton ma bi se gbogun awo ma ran go bonu gbe yan re wenu mi ma to fon ri udo bo ti ko me ran mi na lo nga gbogbe ran ku po da zon ko jan ayi Mara Jesus ko do da to ko ayin be ti na liyo njama kan se ro vite o vite na e ton ki wa gbe fi be pan singo to ne gbe wa gbe me fi jan e aran lo kakaka bo na wa igba singo bo we nu e se gbo kana dokun me do je gbe toran wa mi do ne kan se ro vite o vite na e ton ki wa gbe fi be pan zo mo to ne gbe wa Bẹ̀mẹ̀ fi jan ẹ̀ àná lọ, kákàkà bò náà wá ìfọ̀sọmọ. Bọ̀wọ̀ inú ẹsẹ̀ gbò kára dọ̀kun mẹ́ tó jẹ́ gbẹ̀tọ́ náà wà ń bó sí. Ìmẹ̀ èrò rẹ̀ mọ́ ń mẹ̀rẹ̀. Ìmẹ̀ léde máa yàn sọ ìjà, máa ó gbẹ̀rùn ẹ̀ ń rẹ̀ tó wá ti. Olé mi jọ rí ìyá, ń mọ́ tómi tán. Mọ́ gbẹ̀tọ́ ẹ̀ lé mi jọ rí ìyá, ń mọ́ tómi tán. Ayi won pe to be wora de die agboro hun be boro hun ton bo so di dodo hun ma ro yi